Hi everyone, welcome to my channel. Òtúá òun ògúdá òtúá rírá bẹ́ẹ̀ ni ifá dáadáa ni ifá yẹn ẹni tí òtúá rírá bí ẹni ọ̀la ni ẹni àpésìn ni ẹni tí dalájé ẹni tí daláya ni ẹni tí dọlọ́mọ ni ẹni tí re gbogbo òtó lọ́wọ́ ni ẹni tí òtúá òun ògúdá bí òtúá rírá là ń pè fá yẹn bẹ́ẹ̀ ni ifá dáadáa ni eléyìí gbọ́dọ̀ tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ọ̀sìn kó máa fi bọ ifá rẹ̀ gbọ́dọ̀ tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ìsìn kó máa fi bọ ifá rẹ̀ níta nítorí kí ọ̀rọ̀ rẹ̀ ó lè máa ní adùn kọ́rọ̀ rẹ̀ ó lè máa ní adùn bẹ́ẹ̀ ni ifá ní eléyìí gbọ́dọ̀ máa tọ́jú àwọn ọmọ rẹ̀ dáadáa kó máa kó àwọn ọmọ rẹ̀ mọ́ra kí eléyìí máa kí àwọn ọmọ rẹ̀ ẹni tí òtúrà òun ògúdá ifá tí ń sọ nìyẹn ifá dáadáa ni èèwọ̀ eléyẹn ifá dáadáa ni ifá tí ń sọ yẹn eléyàn gbọ́dọ̀ jẹ ẹyẹlé ẹni tí òtúá òun ògúdá bí kò gbọ́dọ̀ jẹ ẹyẹlé ó gbọ́dọ̀ máa tọ́jú ọ̀sẹ̀ kó máa fi bọ́ wá lára òtúá òun ògúdá ifá tí ń sọ nìyẹn ifá dáadáa ni ifá ń bẹ̀ yẹn torí ifá ní ká pẹ́ láyé òun lè rí ayé ó ní kábù jẹ́ kábù mú òun lè rí èkùn àgbàbọ̀rọ̀ bá ń dùn wá káyà mú sùúrù tàbá pẹ́ láyé òun olóhun ní òdì tẹni dífá fún oníṣẹ́rin tí ó dàgbàdàgbà tí ó jẹ́ míì díẹ̀ kí ni míì dí oníṣẹ́rin ọmọ ni ẹni tí fáyẹn bí ó gbọ́dọ̀ máa tọ́jú àwọn ọmọ ẹ̀ dáadáa torí ọmọ rẹ̀ ní ìgbẹ̀yìn rẹ̀ ọmọ rẹ̀ ní ọ̀la rẹ̀ ọmọ eléni òun ni ó sọ di ẹni ọba eléni gbọ́dọ̀ máa tọ́jú àwọn ọmọ rẹ̀ níbẹ̀ yẹn lára òtúá òun ògúdá ifá tí ń sọ nìyẹn òtúá rírá ifá dáadáa ni àkókíràjò bẹ́ẹ̀ ni ọba àjò òótọ́ ọdún yá jẹkùn ọ̀yá jùlọ lọ́dún bá mọ lára mu níbi èmi ọ̀la alágbọ̀nrẹ̀dùn bí ifá ò sí ìkẹni lálágbọ̀nrẹ̀dùn ẹni mo tá à ń pè ní ìkíni òun ni ifá eléyìí gbọ́dọ̀ máa bọ́ fá rẹ̀ dáadáa ó gbọ́dọ̀ máa bọ́ fá rẹ̀ níṣẹ́jú kó máa tọ́jú ẹran ẹ̀dẹ̀ eku ẹja òbídìrẹ ìgbín eléyìí máa fi bọ́ ifá rẹ̀ kí aró lè bá a dẹ eléyìí kó lè dẹni àpésìn kó lè dẹni ọlá ẹni tí ń dá òtúrá òun ògúdá ifá dáadáa ni ifá ọ̀la ni eléyìí gbọ́dọ̀ máa láyé ìjọ́hun wọ́n sọ fún eléyìí pé kí wọ́n pa ilé àmọ́ ìsìn ó ti di ayé olóyìnbó eléyìí gbọ́dọ̀ máa píǹtì inú ilé rẹ̀ yóò máa kùn lọ́dà níta nítorí ẹ̀mí gúngún fẹ́lẹ́ yẹn ifá ní ipa ayé ò ní lè ka ilé yẹn ifá ní eléyìí ifá ní yóò sì lè tẹ̀lé ayé pẹ́pẹ́ ifá ní kó máa bọ ifá dáadáa bí bá ti ń bọ fá bẹ́ẹ̀ ni kó máa bọ orí rẹ̀ níta nítorí ẹni àpésìn ni ẹni ọba ni bí ifá ti ń sọ nìyẹn. àníyàn ni a fẹ́ dà bí a ṣe máa dà níyẹn dá ifá òun ni a fẹ́ dà níyẹn yìí orúkọ èmi tí mo jẹ́ babaláwo ní Ọláìdé Ifágbémiga Ifárẹ̀mílẹ́kún àràbáwò tí ilẹ̀ àgọ́ ààrẹ orúkọ tí èmi tí mo jẹ́ babaláwo nìyẹn àníyàn tí a bá fẹ́ dà yìí àní tí a bá fẹ́ dà níyẹn lọ́dọ̀ ifá tó bá jẹ́ pé ládùúgbò wa bá ní tó jẹ́ àwọn tó súnmọ́ wa à ń gba 500 naira àmọ́ tó bá jẹ́ òkèèrè láti pé bá mi dà níyẹn 5000 ni a fi ń dà níyẹn láti gbọ́ ọ̀rọ̀ ẹnu ifá àníyàn náà làwọn fẹ́ dà yìí tá à ń pè ní ifá olókun asọ̀rìndayọ̀ ẹlẹ́rìí ìpín amọ̀rẹ̀mọ̀yé amọ̀yé àsì àmọ́dú abọ́nimọ́rò bá bẹ́ẹ̀ sọ dára iwájú ọpọ́n ọgbọ́ o ẹ̀yìn ọpọ́n ọgbọ́ o olùmúlọ̀tún ọlọ́kẹ̀rẹ̀ lọ́sì àárín ọpọ́n ìta ọ̀run ọjà abiyamọ àgbàtú bálágbẹ̀dẹ bá rọrí yóò fèrè ẹ̀kẹ́ fún báwòdì bára bàbà ojú rẹ tó lé ni o ojú rẹ tó ko òré ń bà rẹ o òtú oríkọ̀ lọ́tì onífà o ilẹ̀ gbọ́ o àgbàlagbùdá orí ẹ̀ là ń da orí ẹ̀ là ń tẹ̀ Elédùmarè gbọ́ o àti wáyé ọjọ́ gbọ́
àti wo òrùn gbọ́ awo ọ̀tún awo òsì ifá náà nìyí o wọ́n ní ọ̀sẹ̀ fún ifá àtàdá ifá àdáṣẹ àdáyọ̀sẹ̀sẹ̀ eré ló pèsè ọ̀rọ̀ tí aláníyàn yìí sí tọ̀rọ̀ rẹ̀ dijó tọ́dayọ̀ tí yọ̀kí nínú ire. Ògbè ní ọwọ́ ọ̀tún ọ̀sá ní ọwọ́ òsì. Ògbè tó rí kú tọ́sá ire ló pèsè ọ̀rọ̀ náà sí ọ̀rọ̀ aláníyàn dijó ọ̀dayọ̀ bẹ́ẹ̀ ní ifá àkókò lókun káyẹ̀ wò òun làwọ̀ yìí bẹ́ẹ̀ ní ifá. Ọ̀sẹ̀ ní ọwọ́ ọ̀tún ọ̀sá ní ọwọ́ òsì. Onire ire láìkú ìlòpètè ọ̀rọ̀ náà sí òpè táìkú ifá. Ọ̀yẹ̀kú ní ọwọ́ ọ̀tún ògbè ní ọwọ́ òsì. Onire láìkú ẹbọ àdìgbàmọ́ òun lè rí ọ̀pẹ nífẹ̀ẹ́ tíre táìkú fi jálẹ̀ bẹ́ẹ̀ ló wí fá. Òun wá rí ẹ̀pín wo ó ní ẹbọ ifá náà láti dá yìí gbogbo etí tó ń gbọ́ wa bí ọ̀rọ̀ ifá àti àníyàn tí a bá ti ń dà bí ọ̀rọ̀ rẹ̀ sí gbé ni ẹni tí a dá àníyàn yìí fún tí fáníkà ṣe ètùtù lórí rẹ̀ tá a bá ti ṣètùtù ó bẹ̀rẹ̀ sí í da lájé ó ti bẹ̀rẹ̀ sí í da láya ó bẹ̀rẹ̀ sí í dọlọ́mọ ó ti bẹ̀rẹ̀ sí í doníre gbogbo bẹ́ẹ̀ yẹn bá wà lókèrè tó bá ti pè wá tó fi àníyàn ìfarẹ́nsẹ́ tí a bá ti bá dàníyàn tá a bí fá lọ́rọ̀ bá a ṣe bí náà ní ẹ̀ tí ń rí yìí gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ètùtù yẹn tí a bá ti ṣe afẹ́fẹ́ ayọ̀ afẹ́lu ẹnìyẹn tí ẹnìyẹn bá wà mọ̀ pé lódodo là ń ṣe nǹkan yẹn tá a bá ti gbé sẹ́ẹ̀tì kalẹ̀ tá a bá ti ń rìkọ́dù ẹ̀ òun ni wọ́n máa rí àwa ni wọ́n máa rí gbogbo ohun tó fi owó ṣe létùtù ọgbọ̀dọ̀ máa rí ifá ṣe gba òbúkọ bó ṣe gba ẹran ẹ̀dẹ̀ bó ṣe gba ẹyẹlé bó ṣe gba ìgbígba abòdì rẹ gbogbo ẹ̀ lòun ni wọ́n máa rí láti pé tí a bá ti ń ṣètùtù ara máa ń tuni ni gbogbo nǹkan tí à ń wí yìí bí ọ̀rọ̀ àníyàn dídá pẹ̀lú ètùtù bó ṣe gbé ní Ifá ń sọ fún wa yìí àdúrà ẹnìkan kẹwọ́ gbà ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ṣiṣẹ́. Ògbó aṣọ àbúrò ìlú. Ẹ̀wì Ifá lára alára ò mọ ríre ọ̀rọ̀ kún wá ò mọ ríre o ire tó sọnù ire wọlé dé o. Yes, my fortune is back. Ifá lára alára ò mọ ríre ọ̀rọ̀ kún wá ò mọ ríre o ire tó sọnù. Yes, tell Alara that I've seen my fortune. Tell Orogun that I've seen my fortune. My lost fortune is back to me. If you ask me why I'm so much happy